Happy birthday to you, oh. Baby Jenny, shojo bi loni yo. Ajoke o, wa mo gbo enu mi. Won pe ofuku, won pe ofarun rara. Won ki o bi ologun eru o, won ki o bi ologun iwofa. Ajoke odun ayo lo mo se oni sodun banuje lola Eledua. Ase isa modun inu owo ti re gbogbo ta laiku ti se bale toro. Ajoke ku odun mo ku edun kori ji o pe laye. Kristana ko gbo ko to ko fowo pa o ko ferigi jobi nile aye. Ajoke wa mo gbo bi mo si n pori ki ile awon baba re. Mi bi wo lo mi ko akete ko adele. Omo aro mi sale gbalagba. Omi ni waju omi leyin. Eni bale lo mi leko. Bi won pe ta lo lagbada gudu baba omi ko mi. Ta lo lagbada gudu baba odo kodo. Kajeba, kajefe shelu, kamu milori itukulu, eko niye, yomu yomu enyi, beti nko, tobali ndele egbo moleti eni, eko le ogbo, eni deku ti ogbo, koda bore ilo yi boko le egbo mo lai lai, ajoke odun ayo lo manse, ijo ajumodo ni dijo woni kolojo agbo, o ni te o ni ti, omara yo ni fe bafon lon jeje.